Yorùbá kò ní bàjẹ́ o láéláé. Yorùbá lọmọ aláṣà tó máa ṣà ọmọ elédè tó méde ẹja sọ̀wọ́pọ̀ kó má ṣe bàjẹ́ o. ìkan ńlá di àborí kankan àgbáhùn eré di àbíwó gàǹgà. ètò pàtàkì tó máa mú ìlọsíwájú dé bá ilẹ̀ Yorùbá mà ti dé o. àjọ̀dún ìdàgbàsókè ìran Yorùbá lágbàáyé. níbi tí àgbàgbà bùyẹ́kẹ́tẹ́ ìpàtẹ lórí ìwé Yorùbá yóò ti ṣẹlẹ̀. àkókò irú èrè. nǹkan ibi àpérò àgbáyé. International Conference Center ní Yunifásitì Ìbàdàn. ìní àgbàràgbà ètò pàtàkì ẹ̀rìmọ̀ kankan ribiti yìí ti máa lálẹ́ wò. ní ọjọ́ kẹfà sí ọjọ́ kẹjọ nínú oṣù kẹrin ọdún yìí. ní agogo 10 òwúrọ̀ sí 6 ìrọ̀lẹ́ lójoojúmọ́. gbogbo àwọn ètò pàtàkì alárin kíkín ló máa ṣẹlẹ̀ ńbẹ̀. pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìṣítí tó máa ṣe ọ̀rí kíni wọ́n ìtúpalẹ̀. lórí àwọn ìdí pàtàkì tó fi yẹ kájọ sowọ́pọ̀ fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. nítorí ilẹ̀ kò sí ọ̀nà ọlá àtọ̀rọ̀ tó bù háyà. ńlá máa jásí ètí abalẹ̀ máa ṣe àmúlò èdè àṣà àtiṣẹ́ ọ̀nà Yorùbá. gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ló mọ̀ wípé ipò kékeré kọ́ ni ilẹ̀ Yorùbá wà lóde àgbáyé. torí ẹ̀ la ṣe ń ṣe àjọ̀dún yìí. láti jẹ́ kí gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá lẹ́lẹ́kẹ̀ǹjẹ̀ká ó lè ní ìwòye àti ìfojúsùn wípé ó yẹ kí wọ́n lè máa ṣe àjọ̀dún ogún àjọni wa. káwọn aláṣẹ ilẹ̀ yìí ó sì mọ̀ pé lílo ahọ́n èdè Yorùbá nínú àwọn ìlànà ẹ̀kọ́ yóò ṣe àtìlẹ́yìn tó pọ̀ fún ìran yìí àti ìran tí ń bọ̀ lọ́jọ́ iwájú. ìwọ̀nyí pẹ̀lú àwọn àǹfààní mìíràn tá a lè kà tán. ìní àjọ̀dún yìí ń kó bọ̀ wá o. torí ọ̀pọ̀ iṣu ní yagi ọ̀pọ̀ gèrè ẹsẹ̀ á sì yẹ náà. gbogbo oríṣiríṣi ìwé ló nípele ìpele ńlájọ àwọn òǹkọ̀wé òǹtàwé òǹkàwé òǹṣèwé òǹtẹ̀wé ń kó bọ̀ wá pàtẹ́ ẹ̀ka lẹ̀. bákan náà sì làwọn àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ olùkọ́ èdè Yorùbá. pẹ̀lú àwọn ẹgbẹ́ lóríṣiríṣi àtàwọn èèyàn jàǹkàjàǹkà tó ń ṣe ohun tó ní í ṣe pẹ̀lú àṣà àti iṣẹ́ ọnà. yóò péjú bí Ọ̀yọ́ péjú. ìwọ náà má ṣàfihàn. tí kájọ débi ètò yìí. torí Olóhùn ló lohun àgbẹ̀ ìsàlẹ̀ lónìí họ́wù. ibi iṣẹ́ fún ọ̀nà ìṣàmúlẹ̀ èdè Yorùbá. Center for Yoruba Language Engineering. ìlú gbẹ́tò yìí kalẹ̀ o. ó ti wá dàjọ́ ṣe gbogbo wa. torí àgbájọ ọwọ́ ni wọ́n ń pè lóṣùbà. àjọ̀dún ìdàgbàsókè ìran Yorùbá lágbàáyé. oṣù kẹrin ọdún yìí ni o. ẹ jẹ́ a jọ débẹ̀. ẹ jẹ́ ká jọ ṣe.